tí gbogbo wa bá ṣiṣẹ́ papọ̀ orílẹ̀-èdè yìí yóò jàjàbọ́ Arẹ́gbẹ́ṣọlá. Akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú African Democratic Party ADC ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti sọ pé tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bá lè fún ẹgbẹ́ náà láǹfààní ìrọ̀rùn ni ọ̀rọ̀ ìgbáyégbádùn wọn yóò bá dé. Nípìnlẹ̀ Èkó ni Arẹ́gbẹ́ṣọlá ti sọ̀rọ̀ ìdánilójú yìí lásìkò tó ń gba àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, APC àti Labour Party wọlé sínú ẹgbẹ́ ADC. Lára àwọn tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ náà ni àwọn alága ẹgbẹ́ òṣèlú PDP nípìnlẹ̀ Èkó tẹ́lẹ̀ Olóyè Muritàlá Aṣírọ́bí àti Captain Túnjí Shelley, ìgbákejì alága ẹgbẹ́ PDP ní àárín gbùngbùn Èkó Tai Benedict, Olóyè Níyì Adams, olórí ọ̀dọ́ nínú ẹgbẹ́ PDP nípìnlẹ̀ Èkó tẹ́lẹ̀ àtàwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn. Arẹ́gbẹ́ṣọlá, ẹni tí òun àti Sẹ́nítọ̀ Kọ́láwọlé Ògúnwálé àti George Ashiru jọ gba àwọn èèyàn náà wọlé sọ pé àsìkò ìnira ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí lábẹ́ ìṣèjọba ẹgbẹ́ tó wà lóde. Ìdí nìyẹn tí gbogbo aráàlú ṣe gbọ́dọ̀ fi ọ̀rọ̀ òṣèlú sílẹ̀ kí wọ́n dìde láti ṣiṣẹ́ papọ̀. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn aráàlú gan-an ló jẹ́ òṣèlú àti ìṣèjọba, ó sì di dandan kí ẹgbẹ́ òṣèlú tí kò bá sì mú ọ̀rọ̀ ìgbáyégbádùn wọn lọ́kùnkúndùn tẹ pátápátá. Ó ní gbèdéke wà fún ìforítì àwọn èèyàn, ìjọba tó bá sì ti tún wọn kún ògiri yóò ròkun gbàgbé. Arẹ́gbẹ́ṣọlá sọ síwájú pé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́ àwọn ọ̀dọ́. Ìdí sì nìyẹn tí ìwé òfin ẹgbẹ́ ADC ṣe fàyè gba àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin dáadáa. Ó ní ẹgbẹ́ ADC yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú tí ẹnìkan ṣoṣo jẹ gàba lé lórí. Ẹgbẹ́ tó fún gbogbo èèyàn láǹfààní láti sọ èrò ọkàn rẹ̀ ni pẹ̀lú àfojúsùn láti gba orílẹ̀-èdè yìí lọ́wọ́ ìṣubú ńlá. Arẹ́gbẹ́ṣọlá ṣàlàyé fún àwọn tó darapọ̀ mọ́ wọn pé àfojúsùn ẹgbẹ́ ADC ní láti gba orílẹ̀-èdè yìí lóko ìparun tó ń lọ yìí, kí wọ́n sì jùmọ̀ ṣàgbékalẹ̀ orílẹ̀-èdè tí yóò wu gbogbo aráàlú, kí wọ́n sì yàgò fún ọ̀rọ̀ tàbí ìgbésẹ̀ tó lè fa ìyapa láàrin wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ìgbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan Àtíkù Abubakar, ẹni tí ọ̀jọ̀gbọ́n Ọlá Ọlátẹ́jú ṣojú fún, sọ pé ẹgbẹ́ ADC kúrò nínú ẹgbẹ́ òṣèlú lásán, ó jẹ́ àgbékalẹ̀ tí yóò sọ orílẹ̀-èdè yìí di rere.